Ọlọ́run àgbáyé a gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dúpẹ́ fún ìjẹ́ àlàáfíà àti òdodo tó tún jí wa sí láàárọ̀ yìí. A dúpẹ́ fún ojúrere rẹ, fún ìfẹ́ rẹ, fún àánú rẹ tá a rí gbà. Ògo ni forúkọ rẹ. Ọlọ́run gba ọpẹ́ wa. O ṣé nítorí o jẹ́ atójú oorun dójú ikú, o jẹ́ àti pàládé ipò àìsàn, ó pa wá mọ́, ó dáàbò rẹ bò wá. Ògo ni forúkọ rẹ. Ọlọ́run gba ọpẹ́ wa. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ọlọ́run wa, ògo ni forúkọ rẹ. A ṣe ọlọ́ba, a gbé ọ̀gá, a yìn ọ́ gbòǹgbò ńlá ìdílé Jésè. Ọlọ́run tó lọ kọrin kése, ògo ni forúkọ rẹ. Ọlọ́run gba ọpẹ́, kó gba ìyìn wa. Ayérayé tẹ́wọ́ gba ọpẹ́ àti ọlá lórúkọ Jésù. Ọlọ́run níwọ̀nba tá a lè ṣe òun la mú wá láàárọ̀ yìí. Ọlọ́run tẹ́wọ́ gbà á. Orúkọ Jésù gba ọpẹ́, gba ìyìn wa. A bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run dáríjì wa. Gbogbo bí tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, ọ̀run ṣàánú fún wa. Dárí gbogbo àìṣedéédé wa jì wá lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ lónìí má jẹ́ ó dágbére fún alábẹ́ bó ti òkórí. Orúkọ Jésù abẹ̀ ọ́ nípa àánú rẹ̀, mímọ́ rẹ̀ má jẹ́ ó fi wá sílẹ̀, má jẹ́ ó dágbére fún wa. Bá a ti ń lọ lórúkọ Jésù, Ọlọ́run kò ṣàánú fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run kò foríjì wá. Ràn wá lọ́wọ́ lónìí. Kò mí sí wa òní lọ́jọ́ ìsinmi rẹ, ọjọ́ mímọ́ rẹ. Ọlọ́run ayọ̀ ọjọ́ ìsinmi má jẹ́ ó ká kúrò lórí wa. Ọlọ́run kó rọ̀gbà yí wa ká, kó sẹ̀rìn ọjọ́ ìbùkún, kó sẹ̀lé wa lórí. Jẹ́ a lè gbé ọ̀gá ká lè yàn ọ́ lópin àdúrà yìí. Jésù Olúwa wa, àmín. Òní ní ọjọ́ kọkàndínlógún, 19th of December 2021. Mo kà láti inú ìwé Isaiah 54. Isaiah 54 verse 17. Ó sọ pé kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ yóò dá lé ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, àti láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá, lé Olúwa wí. No weapon that is formed against thee shall prosper, and every tongue that shall rise against thee in judgment thou shalt condemn. This is the heritage of the servant of the Lord, and their righteousness is of me, said the Lord. Hallelujah. Ó ní kò sí ohun ìjà kan tá a ṣe sí wa tí yóò lè ṣiṣẹ́. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa lè tó kò kọ́ ló parí. Orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni, ọkùnrin ní, obìnrin ní, onílé ní, àlejò ní, tó bá ṣe ibi sí mi, jẹ́ kí ibi ó lọ bá. Olúwa dá ibi náà padà sórí ẹ̀. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Gbogbo ẹni lé tó kò kọ́ ló parí. Tó bá ṣe ibi sí mi, Olúwa fi ibi bá a jà. Olúwa dá padà sórí ẹ̀. Tó bá ṣe ibi sílé mi, sọ́mọ mi, sọ́kọ mi, sẹ́bí mi, sí ìyá, sẹ́gbọ̀n, sábúrò mi, Olúwa dá padà sórí oníbi. Torí pé Bíbélì ti sọ pé kò sóhun ìjà olóró tá a ṣe sí mi tí yóò lè ṣiṣẹ́. Lórúkọ Jésù, ó ní gbogbo àwọn tó bá dìde sí mi kì yóò ṣẹ. Orúkọ Jésù, mo bẹ̀ ọ́ lónìí o, nípa àánú rẹ ńlá. Gbogbo agbára tó bá dìde sí mi lé tó kò kọ́ ló parí. Olúwa parí wọn. Olúwa parí wọn. Olúwa tẹ́rí wọn bá. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ẹni tó bá fi ìbànújẹ́ lọ ìṣẹ̀dá mi lé tó kò kọ́ ló parí. Olúwa fi sí ìhámọ́. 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 Gbogbo ẹnikẹ́ni tó bá fi ìbànújẹ́, tó fi ẹkún, tó fi ọ̀fọ̀, tó fi lọ ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá àwọn ọmọ mi, ìṣẹ̀dá ọkọ, ìṣẹ̀dá ilé, ìṣẹ̀dá ìyá, ẹ̀gbọ́n, àbúrò mi. Orúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀, Olúwa dá padà sórí ẹ̀. Olúwa dá padà sórí ẹ̀. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa gbà. Ara ò gbọ́dọ̀ ní mí. Èmi ò gbọ́dọ̀ ní nira.
ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti tẹ ara ò gbọ́dọ̀ ní mí o. Olúwa lè tó kò kọ́dọ̀ parí, ara ò gbọ́dọ̀ ní mí, èṣù ò gbọ́dọ̀ rí mi gbéṣe, èṣù ò gbọ́dọ̀ rí mi gbéṣe, ara ò gbọ́dọ̀ ní mí, èṣù ò gbọ́dọ̀ rí mi gbéṣe. Ó yá ó yá ó yá ó yá sọ́ di àdúrà, ara ò gbọ́dọ̀ ní mí o, èṣù ò gbọ́dọ̀ rí mi gbéṣe, lè tó kò kọ́dọ̀ parí, mi ò gbọ́dọ̀ mọ ìnira, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ mọ ìnira, ọkọ mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá wọn ò gbọ́dọ̀ mọ ìnira lórúkọ Jésù. Olúwa ṣàánú fún wa, a ò gbọ́dọ̀ mọ ìnira, a ò gbọ́dọ̀ mọ ogun, a ò gbọ́dọ̀ mọ ìbànújẹ́, a ò gbọ́dọ̀ mọ ẹkún lórúkọ Jésù. Olúwa kó ṣàánú fún wa. Jésù Olúwa wa, àwa gbàdúrà yìí ọkàn tó kù yìí orúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́, bọ́dún yìí ṣe ń lọ sópin lórúkọ Jésù. Àránsí ayé, àṣàsí ayé, àpèta ayé, orúkọ Jésù kankan nínú rẹ̀ má jẹ́ ó ràn mí, má jẹ́ ó ràn ilé mi. Orúkọ Jésù, bọ́dún yìí ti ń lọ sópin. Orúkọ Jésù mo bẹ̀ ọ́, àṣìta ìbọn, àṣàsí ayé, àránsí ayé, àpèpa ayé, Jésù má jẹ́ ó ràn mí, má jẹ́ ó ràn ọmọ, má jẹ́ ó ràn ọkọ mi, má jẹ́ ó ràn ọmọ mi, má jẹ́ ó ràn àwọn ọmọ mi, má jẹ́ ó ràn ìyá mi, má jẹ́ ó ràn ẹ̀gbọ́n àbúrò mi, ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá. Olúwa kó pa wá mọ́ o, àṣìta ìbọn, àránsí ayé, àṣàsí ayé, àpèpa ayé, Jésù ìkọ̀kan má jẹ́ ó ràn wá ní. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lè tó kò kọ́dọ̀ parí, orí mi kọ́, ìṣẹ̀dá mi kọ ibi, orí mi kọ́, ìṣẹ̀dá mi kọ ibi, ẹlẹ́dàá mi kọ ikú ọmọ, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ ikú ọkọ, orí mi kọ́ ya, ẹlẹ́dàá rẹ̀ kọ ikú aya, orí rẹ̀ kọ́, ẹlẹ́dàá mi kọ ikú òbí, orí mi kọ́ ya. Wà wá máa sọ fún Ọlọ́run orúkọ Jésù, gbogbo ìbànújẹ́ tó kù lọ́dún yìí, orí mi kọ́, ikú tó máa fò lọ́dún yìí, orí mi kọ́, orí ilé mi kọ́, orí àwọn ọmọ mi kọ́, orí ọkọ mi kọ́, gbogbo ikú orí mi kọ́, gbogbo àìsàn tó kù nínú ọdún orí mi kọ́, gbogbo ìdágìrì tó kù nínú ọdún orí mi kọ́, gbogbo àléébá tó kù nínú ọdún orí mi kọ́, ìṣẹ̀dá àwọn ọmọ mi kọ́, ìṣẹ̀dá ọkọ mi kọ́, ìṣẹ̀dá ìyá ẹ̀gbọ́n àbúrò mi kọ́, ìṣẹ̀dá ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá mi kọ́, gbogbo accident tó kù nínú ọdún yìí, gbogbo ewu, gbogbo ìjàmbá, gbogbo ìfarapa, gbogbo àìrójú àìráyè tó kù, orúkọ Jésù. Mo gbàdúrà lónìí, iná Ọlọ́run mú, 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 iná Ọlọ́run mú lórúkọ Jésù Olúwa. Jésù Olúwa wa, àwa sọ fún Ọlọ́run pé Olúwa lè tó kọ́dọ̀ parí lórúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́, ojú mi má jẹ́ orí bí, etí mi má jẹ́ gbọ́ ìkorò, ojú mi má jẹ́ orí bí, orúkọ Jésù, etí mi má jẹ́ gbọ́ ìkorò, lè tó kọ́dọ̀ parí. Ọmọ aráyé má jẹ́ béèrè pé níbo lọ́lọ́run mi wà lórúkọ Jésù. Ọmọ aráyé má jẹ́ béèrè pé níbo lọ́lọ́run mi wà, lè tó kọ́dọ̀ parí. Ọmọ aráyé má jẹ́ béèrè pé níbo lọ́lọ́run mi wà lórúkọ Jésù. Ojú mi má jẹ́ orí bí, ojú mi má jẹ́ orí bí, etí mi má jẹ́ gbọ́ ibi, Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run, Olúwa lè tó kọ́dọ̀ parí, Olúwa fara rẹ̀ hàn nínú ayé mi, Olúwa jáde sí mi, Olúwa jáde sí mi, ọba ni ó jáde sí mi, ọba ni ó jáde sí mi, ọba ni ó jáde sí mi. Ṣe bí ọba o, ṣe bí ọba. Ṣe bí ọba o, ṣe bí ọba, káráyé lè rógo rẹ o láyé mi, ṣe bí ọba. Orúkọ Jésù nínú ayé mi, Olúwa ṣe bí ọba, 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 farahàn, farahàn, kọ́dún yóò tó kọjá, kọ́dún yóò tó parí, Olúwa farahàn, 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 kí n má bàa farapa, lè tó kọ́dún parí, Olúwa farahàn láyé mi, farahàn nínú ilé mi, farahàn láyé àwọn ọmọ mi, farahàn láyé ọkọ mi, farahàn láyé ìyá, farahàn láyé ìyá mi, farahàn láyé àwọn ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá. Olúwa farahàn, Olúwa farahàn, Olúwa farahàn, Olúwa farahàn, Olúwa farahàn, Olúwa farahàn lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ farahàn Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lè tó kọ́dọ̀ parí lórúkọ Jésù. Mo bẹ̀ ọ́ Ọlọ́run,
ẹrù tábíyamọ kì í tú ọlọ́run má jọ ń gbé ká mi mọ́lẹ̀ orúkọ Jésù. Oúnjẹ tábíyamọ kì í jẹ Jésù jàre má jọ ń fi bẹ̀ mí jẹ orúkọ Jésù. Ṣàánú fún mi orúkọ Jésù. Ẹrù tábíyamọ kì í tú, ẹ̀yin abíyamọ ẹ gbàdúrà yẹn. Ẹrù tábíyamọ kì í tú Jésù má jọ fi ká mi mọ́lẹ̀ tọkọtọkọ orúkọ Jésù. Má jọ fi ká mi mọ́lẹ̀ o torúkọ Jésù. Ẹrù tábíyamọ kì í tú orúkọ Jésù. Etí mi ò gbọdọ̀ gbọ́ ibi lè tó kù kọ́dọ̀ parí. Ojú mi ò gbọdọ̀ rí ìbànújẹ́. Ojú mi ò gbọdọ̀ rí ìkorò lè tó kù kọ́dọ̀ parí lórúkọ Jésù. Etí mi ò gbọdọ̀ gbọ́ ìbànújẹ́. Ojú mi ò gbọdọ̀ rí ìkorò lórúkọ Jésù. Etí mi ò gbọdọ̀ gbọ́ ìbànújẹ́. Ojú mi ò gbọdọ̀ rí ìkorò. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lè tó kù kọ́dọ̀ parí lórúkọ Jésù. Mo bẹ̀ ọ́ atẹ́gùn ire Ọlọ́run jọ̀ọ́ fẹ́ lù mí. Atẹ́gùn ire, atẹ́gùn ìrọ̀rùn, atẹ́gùn àlàáfíà Olúwa jọ̀ọ́ fẹ́ lù mí lórúkọ Jésù. Látọwọ́ ọ̀tún, láti òsì, láti iwájú àti ẹ̀yìn Olúwa jẹ́ kí atẹ́gùn àánú fẹ́ sí mi, sí ilé mi, sáwọn ọmọ mi, sọ́kọ mi, sẹ́bí mi, sí ìyá, sẹ́gbọ́n, sábúrò. Atẹ́gùn ìṣoríire, atẹ́gùn àlàáfíà, atẹ́gùn ìrọ̀rùn, atẹ́gùn ìkòkè lórúkọ Jésù. Ọlọ́run jàre jẹ́ ó fẹ́ sí wa lára, jẹ́ ó fẹ́ sí wa lára, jẹ́ ó fẹ́ sí wa lára, jẹ́ ó fẹ́ sí wa lára lórúkọ Jésù. Jésù Olúwa wa. Olúwa lè tó kù kọ́dọ̀ parí. Olúwa jagun ayé mi. Olúwa bá mi jagun ayé mi. Jagun ayé àwọn ọmọ mi. Jagun ayé ọkọ mi. Jagun ayé ìyá mi. Jagun ayé ẹ̀gbọ́n mi. Jagun ayé àwọn àbúrò mi. Ọkọ ọmọ ìyá, ìyá ọmọ ìyá, ọmọ ìyá. Olúwa jagun ayé wa lè tó kù kọ́dọ̀ parí. Olúwa jagun ayé wa. Olúwa jagun ayé wa torí kò sẹ́ni tó bá ọ jagun tó wín rẹ rí. Orúkọ Jésù jagun ayé wa. Máa jagun ayé wa lọ. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run Olúwa jẹ́ kí n rí 2022 ní àlàáfíà. Orúkọ Jésù jẹ́ kí n rí 2022 ní àlàáfíà. Orúkọ Jésù jẹ́ n rí 2022 ní àlàáfíà pẹ̀lú ìrọ̀rùn. Olúwa jẹ́ n rí, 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 Olúwa jẹ́ n rí. 2022 àwọn ọmọ mi yóò rí ní àlàáfíà. 2022 ọkọ mi yóò rí ní àlàáfíà. 2022 ìyá mi yóò rí ní àlàáfíà. 2022 àwọn ẹ̀gbọ́n mi, àbúrò mi wọ́n rí ní àlàáfíà. 2022 àwọn ọkọ ọmọ ìyá mi, aya ọmọ ìyá mi, ọmọ ìyá mi wọ́n rí ní àlàáfíà. Lórúkọ Jésù yóò sì dára fún wa. Jésù Olúwa wa. Ọlọ́run ìṣẹ̀dá tún gbé ọ̀gá nítorí pé kò sẹ́ni tó dàbí rẹ̀. A ti wá orí lónìí o, a ti gbàdúrà sí àdúrà má jò ṣe tiwa tì. Ipá òkùnkùn má jò borí wa, wàhálà ayé má jò jẹ́ tiwa lónìí máa bá wa lọ. Òní lọ́jọ́ ìsinmi mímọ́ rẹ̀, ayọ̀ ọjọ́ ìsinmi má jò ká kúrò lórí wa. Ààbò rẹ lórúkọ Jésù kò fi bò wá. Jẹ́ a lè gbé ọ̀gá. Bí òní ṣe jẹ́ ọjọ́ 19 àdúrà yìí lórúkọ Jésù jẹ́ kó ogun ayé wa máa dín. Orúkọ Jésù ogun ayé wa Olúwa kọlù. Lórúkọ Jésù 2022 jẹ́ ọjọ́ ọdún ìdásílẹ̀ wa. Jẹ́ ọjọ́ ọdún àlàáfíà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. I'm still your darling Lady Evangelist Bolanle Olatobi Olofinloye. Please share this program. God bless you. Amen.